àwọn ènìyàn tán ti lọ nílé ayé tó jẹ́ pé ará ayé wọn ò lè gbàgbé wọn. ṣé àwọn tán dẹ̀ ṣe ká tán ò ṣe rere láyé ó dájú ará ayé wọn ò lè gbàgbé wọn. ṣé àwọn tán ṣe rere tán ò ṣe kárí láyé ó dájú ará ayé wọn ò lè gbàgbé wọn. orúkọ mi lọ́jọ́ látọ̀sí lórí mo dàgbà láti Nàìjíríà. Àwọn sọ pé ẹ̀ lé wa wọ́n ní pé ẹ fẹ́ràn àwọn èèyàn yìí tó wà àwa sọ pé irọ́ ni ìgbà tán ní ojú máa tì wọ́n adúpẹ́ lọ́wọ́ náà pẹ́ ti dé ẹ̀jẹ̀ bá wa sọ fún ọpẹ́ ti dé èyí ọkàn nílé yìí o. àwọn tí Sao Paulo náà máa tún gbàlejò orin Sao Paulo máa tún gbàlejò orin wọ́n sọ pé òní wà ọ̀sà ìdí ti dé Sao Paulo náà máa tún gbàlejò àìmọye ara tàtúnṣe máa dá iṣẹ́ yìí nìkan àti ṣe irú ẹ tẹ́lẹ̀ rí àṣẹ ìṣètúnṣe ní àlùbáríkà ní tiwa àìmọye ara tàtúnṣe máa dá iṣẹ́ yìí nìkan àti ṣe irú ẹ tẹ́lẹ̀ rí àṣẹ ìṣètúnṣe ní àlùbáríkà ní tiwa. mo ti dé omi mo bá yín sọ̀rọ̀ ṣe ti mi ní. Sao Paulo la wà yìí orúkọ mi ni Ọdúnọlá Thompson Hollywood actor láti Nàìjíríà wọ́n lọ gbọ́n lé wa ṣùgbọ́n ọba orin record breaker ni wọ́n onífújì àkọ́kọ́ tó máa kọ́kọ́ wá sí ìlú Brazil yìí gbogbo àwọn tó wà ń bí báyìí òyìnbó wà ń bí wọ́n ń gbé àṣà àti ìṣe wa lárugẹ àwọn tó wà ń bí báyìí wọ́n ti ẹ̀gbọ́n tá à ń wí ṣùgbọ́n wọ́n fẹ́ràn àṣà wọn fẹ́ràn ìṣe wa ṣùgbọ́n nínú gbogbo olórin àwọn olórin kan wà tó ń gbé àṣà lárugẹ King Fuji Music ló wà ń bí King Saheed Òṣùpá olúfimú àkọ́kọ́ wọn ní wá wọ́n dẹ̀ ti wá báyìí wọ́n jẹ́ kó yé wa pé àwọn nífẹ̀ẹ́ wa àwọn nífẹ̀ẹ́ àṣà àwọn tún nífẹ̀ẹ́ ìṣe. kedere ni lójú Ọlọ́run ọba mi òkè. Ọlọ́run ló. a máa sọ pé oyi ẹ̀yin náà sọ pé oyi ìyẹn mi pé hello Senja Bem-vindo you are welcome to Brazil. ẹ̀dá tó ń ṣe kàtàyé rò pó ń ṣeré òun Olúwa lóye náà ṣe ń sọ pọ̀run màlúmẹ́rin tí ó là torá lọ́hùn ló mọ ohun tẹ́nìkan kò lè mọ̀ tó pamọ́. Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan ò lè mọ̀ tó pamọ́. kedere ni lójú Ọlọ́run ọba mi òkè. Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan ò lè mọ̀ tó pamọ́. ọmọ òru la ṣe kábò fòrú dúdú bójú. Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan ò lè mọ̀ tó pamọ́. rántí pé kedere ni lójú Ọlọ́run ọba mi òkè. Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan ò lè mọ̀ tó pamọ́. for example òkú ẹnìkan tán ti sin fógún ọdún tán tún wá wù tí yóò jẹrà táráyé dẹ̀ wá sọ wípé èèyàn rẹ̀ ni ẹgbọ́n náà ṣó ní tán ò ṣẹ́ni rẹ̀ ní abẹ́ níbí. for example òkú ẹnìkan tán ti sin fógún ọdún tán tún wá wù tí yóò jẹrà ẹjọ́ táráyé dẹ̀ wá sọ wípé èèyàn rẹ̀ ni ẹgbọ́n náà ṣó ní tán ò ṣẹ́ni rẹ̀ ní abẹ́ níbí. ṣẹ́rí bó ṣe yé mi ni pé ó kọjá òye ẹ̀dá sórí bó ṣe yé wọ́n tó sọ wípé èèyàn rẹ̀ ni ló tún ṣe yẹ lómìíràn tó tún máa sọ pé ká ní ṣùgbọ́n bó ṣe wù kó yẹ̀dá òye Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. ṣorí bó ṣe yé mi ni pé ó kọjá òye ẹ̀dá sórí bó ṣe yé wọ́n tó sọ wípé èèyàn rẹ̀ ni ló tún ṣe yẹ lómìíràn tó tún máa sọ pé ká ní ṣùgbọ́n bó ṣe wù kó yẹ̀dá òye Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. torí gbogbo ayé tọlọ́run ni gbogbo tó ń bẹ níbẹ̀ tọlọ́run ni. gbogbo ayé tọlọ́run ni gbogbo tó ń bẹ níbẹ̀ tọlọ́run ni. ìyanu rẹpẹtẹ oríṣiríṣi gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ tọlọ́run ni. gbogbo ayé tọlọ́run ni gbogbo tó ń bẹ níbẹ̀ tọlọ́run ni. tó bá lànà àdán kan wà á bá kan tó bá tún láyẹn òun wà tún bá kan. gbogbo ayé tọlọ́run ni gbogbo tó ń bẹ níbẹ̀ tọlọ́run ni. ìyanu rẹpẹtẹ oríṣiríṣi gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ tọlọ́run ni. gbogbo ayé tọlọ́run ni gbogbo tó ń bẹ níbẹ̀ tọlọ́run ni. ewé ò ní jábọ́ lára igi lálẹ́ sí àṣẹ Ọlọ́run ni. gbogbo ayé tọlọ́run ni gbogbo tó ń bẹ níbẹ̀ tọlọ́run ni. àní bó ṣe yé mi ni pé ó kọjá òye ẹ̀dá sórí bó ṣe yé wọ́n tó sọ wípé èèyàn rẹ̀ ni ló ń ṣe yẹ lómìíràn tó tún máa sọ pé ká ní ṣùgbọ́n bó ṣe wù kó yẹ̀dá òye Ọlọ́run